kì í kúkú ṣe wípé mo lóhun gbogbo, àmọ́ mo ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn làgbà, ìtẹ́lọ́rùn ni bàbá ìwà. Ohunkóhun tí ẹ̀dá bá ní, ó yẹ kó lè tẹ́ ẹ̀dá lọ́rùn. Ẹ̀dá aláìnítẹ́lọ́rùn, irú wọn ní kó sínú yọ́yọ́, ní kó sínú wàhálà ní gbogbo ìgbà. Nítorí aláìnítẹ́lọ́rùn ẹ̀dá ní pé kádàrá lẹ́jọ́. Bó jáṣọ méjì péré ló bá ní, fọ̀wọ́ kọ́mọ́ kó o sì wọ̀ wọ́n pẹ̀lú tẹ́lọ́rùn. Aláṣọ méjì lónìí, ó ń bọ̀ wá donígba aṣọ. Ẹ̀ṣọ́ tó o bá ní, bí kì í bá ṣolówó iyebíye, kò sẹ́ni tí ń na ní í sí i. Wọ̀ wọ́n pẹ̀lú ìtẹ́lọ́rùn àti ìgbéraga, àwọn kan ò tiẹ̀ ní rárá. Ní bí ìwọ orílẹ̀ sùn, orílẹ̀ gbé, ọ̀pọ̀ ní ń bẹ lábẹ́ bíríìjì tí wọ́n ń sorí gọ́tà káàkiri. Ó ṣe wá jẹ́ wípé àwọn tó jù ọ́ lọ ló ń wò ní gbogbo ìgbà. Ó ò ṣe mẹ̀dọ̀ kó o wẹ̀yìn wò kó ráwọn tí wọn ò tó ọ rárá. Aláìnítẹ́lọ́rùn ẹ̀dá yóò pe kádàrá lẹ́jọ́. Níbi wọ́n bá ti ń pe kádàrá lẹ́jọ́, wọ́n á sáré jolúwa lọ. Irú wọn ní ń padà ń dọlọ́ṣà tó ń dánà gbéwìrì alọ́kọ́ lóhun kígbe. Aláìnítẹ́lọ́rùn ẹ̀dá, ohun olóhun ní wù wọ́n. Ẹ jẹ́ kó ní kálukú lọ nítẹ́lọ́rùn kí gbogbo nǹkan lè rọ̀ wá pẹ̀sẹ̀. Ohun gbogbo fúngbà díẹ̀ ni. Mi bá dẹ̀dá, ó dẹja sínú ibú. Ẹja ń gbénú omi, ó sì tẹ́ wọn lọ́rùn. Àwa ènìyàn nìkan láìnítẹ́lọ́rùn dà láàmú púpọ̀ jù. Àsìkò ṣì wà fún ọ. Oòrùn tó ń bẹ lókè yìí, ó taṣọ ọgbẹ́. Àmọ̀kẹ́, ọmọ bàbá àbílẹ̀, onílù.